màmá ní ìkíní báyìí. mi ò ní rárín inú ní tèmi mi ò ní fòṣì ṣayé mi ire gbogbo ọkọ mi àbá mi gbé ibi gbogbo mo bá wà láyé mi ìkẹ́ ọ kò rí bá mi ṣe ẹ̀dá mi bá mi ṣe ọ ìkẹ́ kọ́lọ́kọ́ bí ayé fàmídé bùtẹ́ ayọ̀ ìkẹ́ ọlọ́mọ ló láyé màmá yá mi lọ́gàn ìkẹ́ ọlọ́kọ̀ mi ayé fàmílẹ̀ bùtẹ́ ayọ̀ ìkẹ́ ọba tó ní ìkẹ́ fi kẹ́ mi. ẹ ṣoríire ẹ ní káṣọ àgbà mọ́lẹ̀ ẹ̀rọ náà orí mi kọ́ ayé ẹ̀dá mi kọ́ bàjẹ́ ìṣùn ẹbí wà lè fúnra yín ọkùnrin àbíró obìnrin àbíyè àsìkò tẹ fẹ́ra yìí ẹ másìkò náà sí dáadáa kí ni mo fẹ́ yàwó fún ọlọ́run ṣe tí ń bẹ̀ tẹ bá fẹ́ra yín délé bẹ́ẹ̀ fẹ́ fẹ́ra yín délé ikú a máa ké bí ikú fún yín ẹyẹ a máa ké bí ẹyẹ ẹyẹ a máa fọ́n òun lọ́mọ yín a dá fún yín o a dá fún yín o ẹ wá lóra yín pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ̀fọ́ pàwọ̀ ẹ̀fọ́ gbùdì jóbi bó ṣe máa jẹ́ nìyẹn ẹ̀ gbá lẹ́nu mi. ọkọ mi ìkẹ́ olúwa ilé ọkọ mi ní ilé ẹ̀kọ́ mi ilé ọkọ gbogbo ìgbà tó fi bí pẹ̀lú èmi àti bàbá ẹ̀ ní òòrí kí n gbó bàbá ẹ̀ lẹ́nu mi ìfẹ́ pọ̀ gbó ọkọ ẹ̀ lẹ́nu wọ́n ní ọbẹ̀ tí baálé ilé ẹ̀ bá ń jẹ ìyáálé ilé ìgbọ́dọ̀ sí nídìí gbogbo nǹkan tọkọ ẹ̀ bá ti ń fẹ́ ni màá fẹ́ kó máa bá a fẹ́ ìyá ọkọ ẹ̀ gbogbo ọ̀wọ̀ tó bá lè bọ̀ fún ẹ̀ ìfẹ́ mi ò ní fòṣì ṣayé mi bẹ́ẹ̀ lẹ̀ ní ṣó sórí wàá fi inú fi ṣó wàá fẹ́ mi màá wá gbé ọmọ ẹ̀ màá fọ́ torí wọ́n ní ọmọ ò lè rí gbéyàwó wa ilé aládùn tí ò lábà wọ́n ìfẹ́ ọkọ àtaya kó má dògbò kígbéyàwó ilé dùn kó lákàlẹ̀. Okay. Mo yí lẹ́gbẹ̀ẹ́ mi lórí bẹ́ẹ̀ lórí pé o sí lẹ́gbẹ̀ẹ́ mi. Next máa gbọ́ ní ariwo ẹ̀. Kí ló dé náà Ike? Kí ló ṣẹlẹ̀? Jíjẹ ìyàmọ́ bẹ́ẹ̀ ni rí bàbá. Mo pàpà sọmọ orúkọ. Àwọn orúkọ bá ṣe dára tó, orúkọ bá ṣe dùn tó. Ọjọ́ ọkọ ẹ̀yẹ mi. Kí àwọn méjèèjì kí n kúnlẹ̀ síwájú wọn. Kó gbàdúrà fún mi, kó súre fún mi. Ìwọ́n rẹ̀ ó sì tó jọ bẹ̀rẹ̀ kan tí mo ti bẹ̀rẹ̀ sí léṣe. Òun tí ẹ fi ìgbà kọ́kọ́ sọ fún mi rí pé ó bá fẹ́ mi sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà. Ó lè dọ̀la kò sọ wípé ó ti rọ́bọ tó dáa jù mí lọ láti fẹ́ kí n máa wá lọ Jídé níbo ni mo fẹ́. Ike. Sọ́lá bá sọ ojú yẹn kò sí àkọ́kọ́ pẹ̀lú mi o. Ike. Ọ̀tútù. Farabalẹ̀ kó gbọ́ mi o. Kí dádì ẹ̀ tó kú. Kí mọ́mí ẹ̀ tó ṣaláìsí. Mo ń ṣe bí bàbá àtìyá fún ẹ. Nígbà táwọn méjèèjì kú tán. Ṣé mo padà lẹ́yìn ẹ̀? Ike. Ẹkún lẹ́ni. Igbe lọ́la mi ò fẹ́ mọ́. Pẹ́pẹ́ sí oníbóyó lè dọ̀la
kí n róbìnrin míì kí n sọ pé mo ò fẹ́ mọ́ pé gbogbo yẹn kù lọ́kùnrin pátápátá ṣé ti gbọ́ kó fira ẹ lọ́kàn balẹ̀. mo ti gbọ́. àtòlè ọlọ́run sórí gbogbo yẹn gbé ti sẹ́gbẹ́ kan sìn ṣùgbọ́n dọ̀tòrí ọlọ́run má sọ fún mi. You know I love you. I know. Yeah, stop all this. Stop it. Ọ̀gá ní kí n fún yín lẹ́tà wọ́n tó jáde náà ti fẹ́ràn. Wọ́n lè máa lọ sẹ́. tó jẹ́ pé mo ń débi iṣẹ́ lásìkò mo ń ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́ ìgbà tí ó yẹ kí n lo extra hours mo ń lò àfi bí mo ṣe débi iṣẹ́ tó ní kí n resign for no just cause ó dùn mí. ìwọ lọ́rọ̀ ọba àtijọ́ àti mu wọ́n gbà lẹ́nu aláàánú mi. Ga ọ́ ó má wàá sùn mí. Ṣáléwá sísá mi káàbọ̀. Okay. Okay. Ṣáléwá báwo ni. Iṣẹ́ tí. Báwo ni. Anyway, èmi ti fẹ́ máa lọ sí school ni. Ọ̀dọ̀ big mummy dẹ̀ ni mo ti ń bọ̀. Mo wá ní pé kí n wá rí Uncle Jídé torí àwọn náà ló ní pé kí n wá. Ṣé ti bọ́ lọ́wọ́? Ẹ ṣé gan-an. Ó ṣe Jídé. Ẹ ṣé gan-an. Fojú síbi ẹ̀.